ètò yìí ni pé èyí ni international day for rural women ọjọ́ tí wọ́n gbé kalẹ̀ fún àwọn obìnrin ní ìgbèríko láti mọ oore tán ṣe torí àwọn obìnrin yẹn náà lọ sóko àwọn náà ń tajà àwọn náà ń ṣiṣẹ́ ṣùgbọ́n ìgbésí ayé tán ń gbé wọ́n sì ń jìyà so ọjọ́ òní a fẹ́ fi sọ fún wọn pé wọ́n ṣe o pé wọ́n tiẹ̀ ṣì ń jẹ́ kí oúnjẹ máa wà nílùú orí tán bá náwó lọ sóko mọ́ àwọn òtajà tán ń lọ ń ká nǹkan lóko wá ebi máa wà ìdíjí nìyẹn tí mo fi sọ pé lè ní ìkín fún wọn lọ́wọ́ and ọ̀pọ̀lọpọ̀ wọn owó ni wàhálà tán ní wọn ò lówó láti fi tajà dáadáa nígbà tí covid-19 wọ́n ṣe lockdown owó ọjà wọn náà ti fi jẹun ìgbà tán dẹ̀ wá sí ìnara gbogbo wa sílẹ̀ gbà yẹn pé ká tún padà lọ́ máa ṣe owó wa àwọn obìnrin yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò rí owó fi ṣòwò mọ́ kò dẹ̀ sẹ́ni tó fẹ́ yá wọn lówó èmi wá gbé ètò no interest loan for rural women ètò yẹn ni pé máa yá wọn lówó owó tí ò ní èlé wọ́n máa for instance mo kàn fi ń ṣe example ni o pé fi máa yá wọn bíi 20,000 wọ́n á san ní oṣù márùn-ún 4,000 tí ò dẹ̀ ní èlé kankan wọ́n máa fi rọrùn sọ wọ́n bá dẹ̀ ti san tán àwọn sẹ́ẹ̀tì míì wọ́n á tún gbà á tó kán lè fi ta ajá wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn bíi ata bíi epo bíi ẹ̀fọ́ náà ń tà so owó yẹn ó ṣe pàtàkì fún wọn owó yẹn dẹ̀ wúlò fún wọn wọ́n dẹ̀ ń gbà wọ́n fi ń ṣe òwò yẹn wọ́n dẹ̀ ń rí àlùbáríkà níbẹ̀.